Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, àjíǹde ara mọ́ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ọláwálé Ọ̀mẹ́wẹ́jẹ́. Ewé tí ń bẹ níwájú mi yìí, ewé èpín ni à ń pè é. Mo ti ṣe àfihàn rẹ̀ rí lórí ìkànnì yìí tí mo sì sọ oríṣiríṣi iṣẹ́ tó ń ṣe. Mo sọ nígbà náà wípé yàtọ̀ sí wípé kí àwọn obìnrin fi fọ ẹ̀yìn pot, ó tún níṣẹ́ tó ń ṣe rẹpẹtẹ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lára ìkan gbòógì ló jẹ́ láti fi gbógun ti àrùn ibà. Ó ṣiṣẹ́ fún ibà, èyí tí à ń pè ní malaria, typhoid, ó ṣiṣẹ́ gan. Ṣùgbọ́n láìpẹ́ màá yànnàná rẹ̀, màá sì mú bá ó ṣe lò ó wá láìpẹ́. Títí dìgbà náà, èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Ọláwálé Ọ̀mẹ́wẹ́jẹ́. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ follow mi. Ire o.